Ìdúró ti kún lẹ́mí máa fi kí, máa tún forí balẹ̀ máa kí, torí ṣọwọ́ ẹ̀ ń fa kíkí. Òṣùbà mi fọ́bà olórí kì táwọn ayé ń kì láwọn orí kì tó fara mọ́ kákí. Ẹ wọlé wá óyá láwọn ọmọ wa. Ìyá dáadáa, ọlọ́run ní ládàá sí yín o. Ẹni pọ́n ọmọge nìyá yìí. Bẹ́ẹ̀ni. Aláhọ́ tó bọ̀. Ẹ sì máa rí jẹ́ nígbà tí wáyàwó lẹ dé. Abúgbọ́lọ́dọ̀ ọlọ́run. Sẹ́ni kí mo ṣe lọ́mọge tí wọ́n báyìí. Ẹyin náà mọ́kọ. Abdulsami, àwọn náà máa ń pè mí dáadáa. Pọ́n àwọn náà sẹ́ni dúkìá sí a. Ọlọ́run gbàgbọ́ ayé o. Ẹni máa pa ṣe mú. Aláwọ̀n fà lóde ọlọ́run. Alájùwà kókó sáríà. Ilé ìkọ́lá àkọ́kọ́. Àkọ́kọ́ ṣe báyìí. Ọlọ́run jọ fílẹ̀ ìdágbére fáyé. Àmì. Ẹ ní fílẹ̀ ìdágbére fáyé. Àmì. Ẹ bá sàbò fún àtúnbí ọlọ́run. Àmì. Àwọn náà mọ nǹkan tó ń béèrè fún yín, èmi náà fẹnu kàn án. Òye ọdún tí ń bọ̀, a bá yín dúpẹ́ kan náà yá rẹ̀. Àmì. Ní àkáwọ̀ lẹ̀ wọ̀dà kò wájà. Ẹ wá dàkùn torí ọlọ́run. Ẹ bá ń sin
ẹgbà mọ́tò mi kú ọ̀yá yìí anẹ́bí anẹ́bí musu lọ́jọ́ kóhun ọlọ́ ìtì rí bẹ́ẹ̀ abalẹ̀ òfò àti ẹ̀ náà kan ńgbà táyì parí wá sí ọkọ̀ náà sí rè àwọn pẹ̀lú mọ́tò náà la dé àyè lónìí abẹ́lẹ̀ òun fún alẹ́ yusuf babatunde anẹ́bí musu adufẹ́ anẹ́bí federation ọlọ́run dákúdákú ọlọ́run kínkínní lọ́fọ́lọ́ ọ̀hún lára wa yìí o ọlọ́run jọ́ ń dàmà kó sori fún ọlọ́run lára wa májà nkàlẹ̀ ọ̀ bàjẹ́ májà parasi mọ́kẹ́gun ọ̀rọ̀ rẹ̀ májà fi sàwátì máa lé màmá sì dé màtí kí wọ́n sọ̀rọ̀ nìkan o àtẹ̀tọ́ bá sàmì tí magbóni àná. amiina alhawla wàlẹ̀ àkùnkọ́ta ilà abiyanilali yẹlẹ awọzi. àwọn bá fún mi lẹ́tẹ̀ẹ̀rù àhán ajá ajá níwọ̀n sí ibà ṣe. àwọn afá wa ò ní ràbùrù. ẹlẹ́ afá wa ò ní jìyà. àwa náà ti wà kọ́ ká má má nira. ẹni bá sọ wípé tìkéwú ti jẹ́. ojókòó ọ̀pọ̀ ònú lára bàbá àbí lára màmá tó fi ẹ̀ṣá yé. ewu rẹ̀ jẹun tán àṣẹnu mìíràn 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 àṣẹnu mìíràn. Àti lẹ́yìn ọmọ àlùbáríkà ṣe fẹ́ ní oúnjẹ wọn. Kàkẹ́ Nẹ́lì. Bàbá. Ṣé pẹ̀lẹ́? Ṣé wọ̀ àánú lórí gbà. Àwọn bí yá ìmìnà ṣe tó lè rọ̀jí ni. Kàkẹ́ Nẹ́lì. Bàbá. Bísmìlá ìrọ̀hámẹ́. Ẹni wọ́n fi jẹ sí àmàánù. Ṣé pẹ̀lẹ́? Àánú lórí gbà. Ẹni ọjà sínítọ̀ lónìí kó ṣe pẹ̀lẹ́? Àánú lórí gbà. Pírẹ́sídẹ́ntì. Ṣé pẹ̀lẹ́? Àánú lórí gbà. Kàkẹ́ Nẹ́lì. Bàbá. Gbogbo ẹ̀yọ gbogbo ẹ̀yọ aṣáájú. Mo pè yín lórí fújì. Alájà rẹ̀ ti pàṣẹ wa. Ají Sàídì Òṣùpá. Òbẹ́sẹ̀rẹ́. Ajá ti wá sẹ́yìn. K1. Màlẹ́yíkà. Àtàwẹ́wé àtàsọ̀mbọ̀. Gbogbo yín ẹsẹ̀ pẹ̀lẹ́. Àmúlẹ́yíkà. Àbùbílá ìbílẹ̀ ṣe é tó lè rọ̀jí mi. Kàkẹ́ Nẹ́bì. Bísmìlá ìrọ̀hámẹ́ni rà ìhìn mi. Mo pè ní bá ń bẹ a máa ń sọ pé bí ọba ti dé nke ìyẹnjú. Ọyá kò lè ṣe. Bàbá yìí ẹni kò ṣe pẹ̀lẹ́ àánú lórí gbà. Àwọn ọlọ́yẹ̀ wọ́n lówó ìlú. Àwọn tí máa gbẹ́ sọ́kàwé. Àtàwọn tí ń lagi títí gbà kẹ́lẹ̀ ní bí. Síbẹ̀síbẹ̀ bọ́ bá lọ àtàwọn tó ní gbogbo ti ọlọ́run bá ti lọ́sọ ṣáájú ló ń tẹ́tí bọ̀ bá dé nǹkan ṣe sẹ́kù sí ìpínlẹ̀ àánú lórí gbà. ọ mọ ṣe jẹ́ láyé òkú lọ. bàbá yìí. bàbá. ẹ̀rọ bá gbọ́ ọ̀gbìn àìkú yókè lápò gbogbo àìkú wọn lẹ́gbẹ́ òkè yányán. àbùbílá ìbílẹ̀ ṣe é tó lè rọ̀jí ni. wọ́n bá nínú àwọn olórin ẹ̀lọ́ tàwé elégbé wọ́n bí iye síta iná rọ̀bì sí ní ìlmọ̀. wọ́n pẹ̀lú àwẹ́. wọ́n pín ìtàkà. náà ìtàkà dé. ànàròtò lẹ́yìn tàtà náà sàá wọ́tà ká sọ̀mọ́ fi àrìndìn fi àrìndìn. àwọn ọkùnrin méjì kan. ọkùnrin géńdé méjì. wọ́n ṣàtàkùn ọ̀rọ̀ wọ́n ń pa àmọ́ra wọn lọ́wọ́. àti ní ìyẹn wọ́n ti bẹ̀rẹ̀ ní èsù. lẹ́yìn ìgbà tó kò níyà ó di tẹ̀lẹ́sì. wọ́n fẹ̀ sẹ́lẹ̀ ó di bí. ẹ̀rọ kùn ẹ̀rọ tani fóònù lẹ́gbẹ̀ẹ́ mi ní. àgbà fóònù fẹ́ni tí ó ní. jísòro ọwọ́ díjà wọ́n ń jà sí lára láàrin ara wọn. láàrin ara wọn. yóò ṣe tún jẹ́ wọ̀. ó ṣẹlẹ̀ tún jẹ́ wọ̀. yóò ṣe tún jẹ́ mi. ó ṣẹlẹ̀ tún jẹ́ wọ̀. kàkẹ́ Nẹ́bì. bàbá. ọwọ́ kò lọ́rọ̀ gbàmọ̀ búrẹ́ ni ó di tẹ̀lẹ́sì. àwọn akóra wọn lọ bí tẹ́lẹ̀ kò tí nínú wọn la. ibi tí ilẹ̀ ti dá. subahánàmá. alùpàmọ́. kàkẹ́ Nẹ́bì. bàbá. ẹnìkan wá kọ́lé kan síbẹ̀ ilé náà wọ́n ti gbé bẹ́ẹ̀ rí àmó ti padà dahoro àmọ́ kò wúta. nígbà tí wọ́n fẹ́rí ara wọn sọ. aláǹdì gbogbo sáréà. dáhùn. wọ́n ń jíjà ní tààrà. ọwọ́ ayé o ti wá rẹ̀ mọ́. ọ̀rẹ́ àwọn méjèèjì. wọ́n wá nà báyìí. ìtọ́jú wọn wájú bá فانتقى الله عز وجل لابنة من آخر الله من ذلك الأرض أفاي من تلك الأرض إن وانت جاري
níbi ògiri tí bẹ́lẹ̀ gbà tó ti dá hóró ni ọlọ́run gba búlọ́ọ̀kù kan láyé kọ́ sọ̀rọ̀ ní káyọ̀ ọ̀kan ní búlọ́ọ̀kù tí wọ́n yẹ kọ́ léwu ọlọ́run bá fọ̀rọ̀ sílẹ̀ ní pọ̀kọ́ ilẹ̀ yá azan ọlọ́run méjèèjì pọ̀pọ̀ ilé tẹ̀ ń fa yín mọ́ra mo pe yin mede ti te nfa yin mara yin lo eyin mejeji te lu ra nda meku fi ma ta bada fi ma ta na za ani kile nda si kilo fa dija kile ni yin si kilo de gan kile fa mara yin lo si wo ki ma ta ta ka so ma ni kile lu ra yin si kilo fa ja e se ra yin le se na be ba ma te ri gba in te te mo ba lu le ri gba inni emi ti soro lara lara ogiri baba ira ko yin le yo da fun emi ti soro lara ogiri lara gan yi fun to malika mo ba mo loki papa lu kan ni bibo awon ba mo ti joba yi mo ti tele bi na ri mo ti joba yi ku wa dari mo ti control lori pe ba joko le awon ti joko ti mi o niye e mu o se ni joko te ba wo file e pa o pa e gbe o gbe e sa o sa e gbe o gbe ase do na nbele nu mi kai oni ko na malaki tu kaza wo kesa sana yeso mi ti fe pase so ma mo tu iku pada pa wu aba yi baba o le ina buku buku de o ku o buku le igba to wa ku wo si ni tutura abani o ndi yepe o ndi yepe aba yi baba o nje ra fa o ndi yepe o ndi yepe fa baqitu kaza wa baqitu kadhalika alf sanati allah o mo bebe ni yepe fun 1000 years o bebe ko o fe bebe pe 1000 years ala ti ko saria ayakum allah e fa wele yele fa baqitu kadhalika alf sanati o ni bebe fun 1000 years ni yepe e gbe ru ko lo ni bebe ni yepe allah e ma wole ahalen oni bebe ni 1000 years mo fu ani yepe aje ko sari e summa ahasani kharzafu yani fakharan awon ti mama koko wa pada wa bu yepe ya ya ko Ah, ikoko to se pamisi fun a fi pa ni ndo aba yi baba ma ko mo mentu hatta takasaitu amma won pamisi mi lu emi oba lu kari mo para di e pe won to ni ma ko si nu na ti da pamisi mi titi takasaitu koko para fo koko fo o tun wa lu digi le igba to fo o lu digi kai so ma odi tu turaban o to para di e pe le igba to ni e pe le keji for baki to alpha sanity o tun be be 1000 years amma kai lo bo ni yebe bo gbo olorun ba ti lo ba re loni a lo ri gba bo ba ja fa ta yin go ni a lo ri gba afa yi aya ko mo lo le gba to pe be wonu ko mo to ni yebe kana o ne ma gbe meji tem tem bo yin mara yin lowo eyin mejeji tem tem pa ni le ri gba le ri gba mo se wa lo kan tolorun ba ni se kokan se wahala kokan toro ko bani se omo ora si ki mo gbe loda yi leyin fi dogun la hari le ta ko risiki omo ora omo ora ni ta ola gbaja ni emi do ni mo fi yes ogun owo ona waste baba yi baba wala rodda ni kodo ila e ba riele e ba riele bolon ti se la gbaja mo fe ri be ogba fọlọrun ni baba e kan duty obo baka nabi baba oni gba so to le gbero lobi yepe alaju akoko saria summa ahasani rajulun ara ko ni gabadi umara we bo wa daraba minni labnata ummi yablog len go fi yablog ala fi lumali
ko ja ala ni fi asal aiti mo fo de do ala ko giri te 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 imi ti njai te imi je ki ja ten to wa ni mi giri lori ti won jari yi pelu ayin se lese ko do lu lopo do abi ro ko jodo o ti bi lo oni mo pada ku le ina mo di e pe 1000 years o to koko o fi mi ma koko mo pa mi si o to fo gege o to di e pe 1000 years le yin koko o to di block o to di block la mi le wa fe ri ara yin so yi ta le ko fa ma ni wa fa ma ni wa ma di aye o o ma bi to pa ni esi o ma bi o pa ni esi subhanallah eri se nkan ko ma ku si kai baba baba fa ma ni wa ni wa na ni o fa fa ma ni wa ita won to bi ola na ri fa ma fa gidi fa lo ni fa ma ni wa a du lo ri gba baba baba a du ko se da le pele a du le se wo a du lo ri gba o ko ju sa meje yi o ko ju si won ola meji e le ri ni emi no si le ri torun wo lojumo olorun pe yoda ki olorun so ni aro giri mo mo ti giri hi wa ma lana alla natawakkala ala allah kini se wa arukan be pe kini se wa kini se wa lana amu mini kini se wa kilo de go ma lana amu mini kini se wa kilo ro wa ma lana kilo ala allah kilo de te o ma te musubi esere kan nu mi esere kan ta bo lo ti je be natawakkala Bẹ́ẹ̀ni.
من أين تسبب في ما أنفقه؟ نبلا باري كلا ما جاني يوم. ونطق باري. ولا داون يعني. يدعي يوفونه. أما بلا نسي أواجه دو. ولا منطق تا تبلومو. نبلا نسي أواجه دو ما وردنا. فاي. بابا فانيو. بابا وكرو أني لوني ما جلومو. نبلا نبلا. ونا جدا ماي. كأن نبي. بابا. أياكم الله. إبلو تيرو ولا. كلا ما بيا ولا يوم. أواني كم بيا. يواني أما داون. داون كي. أما تلو داون فو داون با. أواني. ولا منطق تا تبلومو. دل. أما أونا داون Awa, Mama ba yin lo ko je lo ele mi a ni lo wa lo club a ni gbo ti se ba mu lati ai lo se kan o npe ah o si ri gbe won du wa o e fi re won pe o ti to wu lo se kan ele mi a tu ko kale a ni gbo wa si ba ni ye te ba se lo su kan o npe ti n do fo se mele ti mele o wo ba mu adugo yin ti e lo ma ka o sa ma ka kan o sa gba fun oku aba wa ni filani ba ya mo so fun yin ori e n bo lati ori en ka fo to pe ni yibu awa de be ga ti ka ni ko ti ya lo toto Kun itu, mal orang yang kau tu mana ni boleh itu, awak mesti dia ada. Insyaallah. Ah, abang mu aku iman dah. Nah, saya belum dah. Tengok lo fe. Alaji, awak ni alaji, mana nak? Ini lo kerja rumah tangga ni. 70 million alaji. Bukan tahu apa orang je, dia orang kaji bukan yang. Nalah abah. Bukan tahu apa orang je, lewat tobi. Alaji, ah, mau beli orang orang beli punya, orang mana ada? Mama sih lah. Kalau barang mau promosi lo, dia boleh untuk. Kalau mau lesi. Ah, oye kiri kuri wala yi mesi. 70 million. So ni 50 million, biwa. Iye iye, tu iri tali kati mo sodi iye nu 50 million diye ko. Mese niye. Tu ni kava choko nu yati o tu jema. Tu ti ne ti ne ni million baba. Oh, awa koi. Eh mara, mato 200 million. Te kwa nu kana ni iye. Awa chere kote ni wani. Eh, oto di kiri kia. Oka si dali yitri. O person. O koi oduka. Oduka. Aye koko saria. Indang. Oh, kemudian para ini lalu dipata atau atau orang lain. Anu lerida. Anu lerida. Anu lerida. Eh, si Miss Yusia. Eh, silo. Allah ya silo. Berapa silo ni? Lu yang ni waye. Penny. Eh, silo. Pada mana ti? Apa dia lagi wah? Mesti lu gua mak dia ukan lori. Penny. Insya Allah. Orang kau bersalib pada hari. Amin. Menjawab kepada sibu. Amin. Tukar sana sampai tengok. Seni. Tukar sana sistem. Orang bakar pada hari. Amin. Aminah. Amin. Allah jawab kau sahaja. Itu kau sabda kami. Itu. Esang kita ko. Bismillahirrahmanirrahim. Amin. Bismillahirrahmanirrahim. Maliki yaumiddin. Amin. Bismillahirrahmanirrahim. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Amin. Bismillahirrahmanirrahim. Ihdinas siratal mustaqim. Amin. Bismillahirrahmanirrahim. Siratal ladzina an'amta 'alaihim. Amin. Bismillahirrahmanirrahim. Wa la tudri 'alaihim wa la tudrina. Amin. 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 Ya Allah. Go, Allah ma gege ni ko e ka mo ko ko e ala ibe ko ko e ba wa ila ile ko ya ko ma ko ri jade be ye o ni sumo omo to so omo de le omo awa je la ba da le so de ju I'm going to show you.
àníwá àyìndé àyìndé ṣàgásà àníwàtì àníwá mtìtì. Thank you.